tí wọ́n ní wọ́n gbé ọmọ ẹ̀ ní sábó ọlọ́run àlọ́ màá ní kékan rí ọmọ yìí. ọwọ́ láyé òun lẹ́dẹ̀ẹ́ ti sun kọ́ máa jí òun kọ́ máa jí òun gbé gan wàhálà òun ti pọ̀ jù mo jẹ́ ká fi ẹlẹ́jà ara mi wò mo fẹ́ràn rẹ̀. ó fẹ́ àjàbú bàbá àjàbú bẹ̀rẹ̀ tí wọ́n mi ṣe lọ́kọ́ mi kẹ̀. Papa Àjàbú, what thing dey happen for here? Kilo. You think say you dey wise? So now this kind person you be? This kind person how you be? No wá farabalẹ̀. Báwo ni bàbá Àjàbú ṣe jẹ́? Ní sùúrù farabalẹ̀. Èmi ni mo fi lọ́kàn balẹ̀. Ó sọ yín pé ṣe bẹ́ẹ̀ mi àtẹ́jọ wà tẹ́lẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni lóòótọ́ ni ìgbà tó ṣọ́ lọ́wọ́ tó quiet. Ó ní tí má bèrè gbá lọ́wọ́ ẹ̀ wá ní òní tí má bèrè àwọn ṣé ibi tó bá dẹ̀ wà kọ́lé ẹ̀ máa wà ní. Fear woman. Bàbá Àjàbú. Ọ̀gbẹ́ni sunsun. Amájọ àfihàn yóò dà. Ilé àtọ̀lẹ́jà ti jà tí ọmọ Ìgbò. Ìjẹ̀bú owó tí mo ní kó fún mi kọ́. 70 years old man. Fọkànbalẹ̀ máa ṣe rẹ̀. Wà gbọ́ gbùgbùgbù. Owó ni mo fẹ́ o. Tó bá ti lówó máa tún san sọ́dọ̀ ọmọ Ọ̀ṣun o. Ìjẹ̀bú lówó, Ìjẹ̀bú iṣẹ́ ká yà. Ìyàwó fún mi o. Má fò máa ṣe máa yáwó rẹ̀. Mi fọ́ o. Báyìí bò, olùtún mú ẹni kí n ṣe rẹ̀. Àjàbú. Àjàbú, na me go kill your papa. My woman, your papa carry am put am for your hand. My woman, he go know say I be Igbo man. I no dey talk with my woman. Ṣẹ́ẹ̀rì rí mọ̀ ọ̀pọ̀ ìjà ìrìn máa gbẹ̀yìn wọ̀nyí last time. Ẹ̀wọ̀n fọwọ́ àti bẹ̀rẹ̀ nígbà tí wọ́n kọ́ bọ̀. Ẹ̀wọ̀n ti dì ilé mi jù ní ìlú oúnjẹ jẹ wọ́n rí kọ́ńgà fún dédé ọ̀run mi kẹfẹ́ kí n bá mo lè ẹ̀fù ẹ̀ out. Àjàbú. You go help me. My help when she when lè wá fún mi lówó. You think say you dey wise? Ṣẹ́ẹ̀rì bad o like ọtí atẹni. Will you keep quiet? If mi bá rọtí wáyé when they finish bá mi pẹ̀lú ọtí. Are you playing? You mean say your papa alcohol? Alcohol yẹn gangan ni bá mi like alcohol. Àjàbú. Ẹ má sọ rí bá mi màá bá wọn pè wọn wá inú ẹ̀ bá fẹ́ kẹ́ finish bá mi kẹ́ kill rẹ̀ slowly ṣe wọ́n. Àjàbú. Bàbá yìí bò. Chikẹ́gbọ́ ẹ má jẹ́ kí wọ́n kẹ́gbọ́ ọdún ẹ̀ wọ́n gbà ń gọ sí. Àjàbú no forget. Mi máa gbàgbé. Báyìí bò ayọ̀wé báyìí. Báàmì o wọ́n ń gbádùn o wéyìí ríwé wa o wéyìí. He dey smoke Igbo. Wọ́n wá ní gòjú rẹ̀ à yẹn ń bá mi. Ìbéèrè ẹ̀ wà rẹ̀ tí wọ́n ẹ̀ lọ mọ́ pọ̀jọ̀pọ̀jọ̀ ṣé ẹ bá rí àti kàn mí lọ nígboro ọtí kun méjì bàgọ́ mo tí mo yó ẹjá máa ṣe é máa lọ kẹ́ ẹ̀ máa mọ̀ ẹ̀ máa lọ ẹjá máa ńlá mo ti ń ta ọjà rẹ̀. bá mi ẹ jíjẹ rùn iṣẹ́ ṣe lè làwọn ẹ̀dá bá mi o ẹjì iṣẹ́ ẹ̀ máa bá ní mò ń wá pé àṣẹ́ni rẹ̀ sí ẹ ṣùgbọ́n máa wọrí sódìgbò máa wọrí. Kí n má wọrí wo ìtorí ọtí tó fẹ́ fi mí sílẹ̀ wo ọ̀gbẹ́ni nínú ọtí àbíkó mú mi ìkan ló máa mú èwo làbọ̀rọ̀ máa fi mí sílẹ̀ sórí ọtí. Kí n mú kan méjì ó dáná ọtí máa mú igogo ọtí máa mú yíyọ àwọn tí tó apẹ̀rẹ̀. Alátẹnujẹ màá lọkùnrin ikẹ́ èmi kò ní tẹ̀lé ẹ̀ nítorí owó tí mo rí lọ́wọ́ ẹ̀ nì tí n bá rówó lọ́wọ́ mi ní tẹ̀lé ẹ̀ má wọrí bí mo ṣe fún bọ̀bọ̀ Ìgbò òun ni màá ṣe fún wọn ṣe lórí ẹ̀ ò pé ìwọ fẹ́ lọ́mọ tí àbí. Àjàbú, why you bring this man come here? Bàbá Ìgbò ìjà rẹ̀ ṣì ń fẹ́ kẹ́ finish ìrìn ìlérí kẹ́ parí ìjà wọn. Ilé ẹ̀rọ dá ọtí bá mi láìpọ̀ ọtí tàbí ní ìjà bá mi ẹ̀rọ dá ọtí. Wait a minute. Barman, make one trophy for my friend. Ìjọ ìbálìjà. You fuck up. What you doing na mirror na? Bámi,
ṣẹ̀rin náà yóò mú dẹ̀ tí mú ẹwà ṣe kẹ́ ṣe fàájì kẹ́ lójú fún èrè jésù èmi lọ bàbá yìí àdẹ́mà àrídà ṣe ẹ̀gbọ́ ẹlẹ́bí ọ̀nà báyìí o Àjàbú ẹgbàdùn Àjàbú náà Anija na you cause na you that woman you know say I like am well well you go like the but no wahala Barman bàbá o you fit your carry am no worry ẹ káàsán bàbá ẹ kújọ mẹ́ta ó ti pẹ́ ni mo rí yín síbí kórèdè Sumi Papa Àjàbú so you dey come here you come here na my customer wey dey buy market for my hand well well I no wan come fight if you dey tell me say una dey fight wetin happen my brother. That one na story for another day. No worry mélòó lè máa rà bàbá wa mélòó pé mo máa mú wá báyìí. Màá pè ó dà bàbá wa ẹ kú kàlẹ́ o àsùnwá o pẹpẹ súpù ó wà ẹja àrọ̀ mo ní lé ẹ̀ bá máa ra ẹran ọ̀gbẹ́ gbèdé rẹ̀ là ń tà ẹ kò ní dààmú ẹ kò ní sórí burúkú lé ẹ̀ bá máa ra gbogbo rẹ̀ ẹ dákun ẹ pè mí ẹ kò ní dààmú ẹ ṣé o bí ìjà ti parí lẹ́sẹ̀ inú mi dùn màmá tà ẹ kò ní dààmú ẹ ṣé o. Jesus blood of Jesus Sunday say me we say we no dey buy mirror na go polish no be juju na Cristiano Ronaldo mak mami meow they do it. You are Jaribo. Christian. Which I don't feel. Nothing I don't with you. sorry yo Sorry. you be mumu think say you dey wise you are a mumu man Sokoto ni. Jaribo. This time man. Jaribo. Hit. what are you running yeah sorry yo